Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò máa ní di, láṣẹ Èdùà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ṣé ẹ mọ̀ wípé àkọ́kọ́ náà Yorùbá Nation ó kúrò ní erémọdé, Yorùbá Nation ó kúrò ní eré ọmọ ayò, tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn wọ́n fi ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n kà kún pé fun, bí ẹ̀fẹ̀, bí eré, bí pé kakọ̀ ṣe máa fi cash cruise, tó dẹ̀ jẹ́ wípé àwọn ará bí gan ò mú ní ṣeéṣeé pẹ̀lú wa. Ó wá ń dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ ò téèkì òmìnira Yorùbá, wọn ò téèkì ẹ̀ serious. Ẹlòmíì máa ní o eré ni jàre, bó ṣe máa ń ṣe ń tiwọn nìyẹn. Ìbẹ̀lẹ̀ kan èmi àní wò ó fi wọ́n lẹ̀, ọkàn ń janu ẹnu ni, àtijọ́ ìwọ̀n tí tó gbà á. Ṣé tí ó bá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yín take it serious, bí gbogbo àwa tó mú láyè ṣe take it serious, ṣé mọ̀ pé ó ṣeé ṣe kí òmìnira ti tò wá lọ? Bẹ́ẹ̀ ni ẹ wò ó sìn, nígbà tí ó yẹ kí gbogbo wa wà ní ìṣọ̀kan ká gba òmìnira wa, ṣé ẹ mọ̀ wípé nínú Yorùbá Nation sìn ó ti lọ sí ọ̀nà, wọ́n ti pín yẹlẹyẹlẹ sí bí ọ̀nà ìpele mẹ́ta, tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti pín káàkiri sí ọ̀nà ìpele mẹ́ta, nítorí bí àkọ́kọ́ tẹ́ ẹ bá máa wò ó dáadáa, ṣé àwọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpele méjì ló pín sí, tó jẹ́ wípé kò ń ṣe pé lọ́pin tí àwọn ìka ènìyàn pín sí, torí àwọn ti Dúpẹ́ Onítìrí, ṣe mọ̀ pé apariwo tí ń gbà yẹn pé ẹ mọ́ tẹ̀lé Dúpẹ́, ẹ mọ́ tẹ̀lé Dúpẹ́, ṣùgbọ́n lójú ẹlòmíì bíi pé bóyá ó tí o irọ́ ni, wípé bóyá wọn ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n náà ojú wọn ti bó. Ẹ tún wá mọ́ pa bá ń bá rí bẹ̀ yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan tún ti kóra wọn jọ? Kò fọ́nì rárá o, àwọn kan tún ti kóra wọn jọ débi wípé wọ́n tún claim pé Yorùbá làwọn náà, àwọn fẹ́ gba Yorùbá Nation. Tí ọ̀rọ̀ Yorùbá sì sọ pé inú èsì ni kì í jóni lẹ́ẹ̀mejì, ìyẹn fẹ́ni tó bá gbọ́n, inú èsì sì ń jóni lẹ́ẹ̀mejì. Eléyìí ẹ tún wá wo eléyìí tó tún ṣẹlẹ̀ sí, ṣèbí jẹ́ kí ó jẹ́ pé àgbà tó jì sí kòtò, ṣèbí yẹ kó ti kọ́ àwọn ará yòókù lọ́gbọ́n, ṣùgbọ́n àwọn ará yòókù gọ̀ ni. Ṣèbó yẹ kí ti Dúpẹ́ Onítìrí, ṣèbó yẹ kó ti jẹ́ kójú wa ó là wípé kò sí èèyàn mọ́, àpò oníkálukú wọn ni most tí wọ́n ń dù, àbí ó ní ọ̀pọ̀lọpọ̀ owó, ó ní iye ìgbésẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ jẹ lórí Dúpẹ́ Onítìrí, ṣùgbọ́n síbẹ̀ kò ṣe kí ni, kò freak ẹlòmíì, kò mí, ó tún wá larí mọ́ ẹlòmíì. Ṣé mọ̀ pé gbogbo àtìgbà tí Dúpẹ́ Onítìrí ti pín, tó ti lè mú conviction wá, tó ti mú ẹ̀yàmẹ̀yà wá, tó ti di wípé ó ti ń pe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àti gba ẹni Yorùbá Nation tí ì ṣe kí ni, wọn ò tí ì lè balance dáadáa. Ìdí nìyí tó fi jẹ́ pé a fi ń pariwo pé ẹ má gbà, ojoojúmọ́ ni gbogbo àwọn Yorùbá agitators ń bọ́ta, tí wọ́n dẹ̀ ń fi gbogbo ìgbà sọ̀rọ̀ pé ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ wà nínú ìrẹ́pọ̀, nítorí kò sí ohun tó dáa tó ìrẹ́pọ̀ àti ìfẹ́. Ṣùgbọ́n síbẹ̀ irọ́ ẹlòmíì ò dáhùn, ẹlòmíì ò gbọ́, síbẹ̀síbẹ̀ ẹ tún padà ń kó sí ọwọ́ ẹlòmíì. Ẹ bá ra nǹkan tá à ń pariwo rí pé ẹ̀yàmẹ̀yà lélẹ́yìí, àwọn eléyìí wọ́n wá láti wá jẹ tí wọ́n ní, ṣùgbọ́n lójú ẹlòmíì bíi pé rọ́ o, now ẹ tún ti kó sí ọwọ́ ẹlòmíì bíi pé ẹ̀kan fi làálàá bàbá wa olóyè Sunday Igboho ṣàbí pé ẹ̀kan fi ń làálàá wọn ṣòfò ni. Bẹ́ẹ̀ ni, torí àwọn bàbá yẹn ń wá láàárọ̀, ń wá lọ́sàn-án, wọ́n pariwo wípé gbogbo ọmọ Yorùbá ẹja ṣera wa lóṣooṣù ọwọ̀, gbogbo ọmọ Yorùbá ẹja ṣera wa lọ́kan, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́, ẹja ka tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ wo ẹja gbọ́kàn tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, ẹja dira wa nínú ìfẹ́. Bẹ́ẹ̀ lọ́kàn jẹ́ kọ́ ọ ní ègún ilẹ̀ Yorùbá ti ń ja àwọn wèrè kankan ní tí wọ́n tún padà ń ṣara wọn jọ. Èpè ilẹ̀ Yorùbá lápapọ̀ ó ti ń jà wọ́n ni, alálẹ̀ ilẹ̀ Yorùbá ti ń bínú sí wọn. Bẹ́ẹ̀ ni ẹ wá mọ pábánbárì, wọn wá ń fọ́ká yẹ́lẹyẹ̀lẹ bí àgùntàn tí ò lólùbáwí, wọ́n fọ́ká bí àgùntàn tó lówó ẹ̀ ti kú. Ṣé mọ̀ pé lára àwọn ọmọ Dúpẹ́ Onítìrí lára àwọn ọmọ Dúpẹ́ Onítìrí àwọn náà ti yà sọ́tọ̀,
wọ́n ti lọ fọ́ọ̀mù kánkọ́ọ̀sì tiwọn, wọ́n ti lọ fọ́ọ̀mù gúrùpù tiwọn lọ́tọ̀. Lára àwọn tó lóye ti fìyà lọ́tọ̀, wọ́n ti lọ fọ́ọ̀mù gúrùpù tiwọn lọ́tọ̀. Kí ló dé tẹ̀ ń dá confusion sílẹ̀? Ṣé ẹ mọ̀ pé gbogbo eléyìí ẹ fi ń kó bá ìrìn àjò Yorùbá nation ni? Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ wo ọwọ́ ara wọn ni wọ́n máa fi ṣera wọn o, fúnra wọn náà ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ. Bẹ́ẹ̀ ni láṣẹ Èdùà, nítorí pé ìdájọ́ Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run ó ti dé bá wọn. Nítorí bíi pé wọ́n fi làálàá àwọn bàbá yẹn wọ́n fi ń ṣòfò ni. Torí àwọn bàbá yìí ń gbìyànjú lọ́sàn-án lóru láti lè rí pé a bọ́ làwọn wèrè kan tún fà wá padà sọ. Torí ẹ jẹ́ ká wò ó dáadáa, pẹ̀lú gbogbo ẹnu tí Dúpẹ́ Onítìrí ní tó nígbà tiẹ̀, ẹ jẹ́ èèyàn mi, níbo ló bá dé? Níbo ló padà end sí? Torí tẹ́ ẹ bá gbàgbé Dúpẹ́ Onítìrí ó lẹ́nu gan. Gbogbo ìgbà yẹn ló sọ pé bàbá wa Akíntóyè, Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho ó ní ìrìn àjò wọn ò yá kankan, wípé tòun máa sáré gan àfi bí gbé private jet, tó ń pariwo wípé tòun yàtọ̀, obìnrin ló lè kọ́mọdé lẹ̀ lérí. Ibo ló gbẹ̀yìn ẹ̀ sí? Ẹ wo Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe. Ọ̀kan ló ní iṣẹ́ ẹni tó ń sọ̀rọ̀ yẹn kò rí àtúbọ̀tán ni. Ṣé gbogbo àwọn tó hùwà wèrè yẹn, mo ṣú ọ̀pọ̀ máa padà látúbọ̀tán, tó jẹ́ wípé wọ́n bọ̀ta wọ́n tún lọ ń dá ẹgbẹ́ ẹjọ́. Ṣé fún Yorùbá nation náà ni? Kí ló dé tẹ́ ò lè wà lábẹ́ àsíá kan? Bẹ́ẹ̀ ni, kí ló dé tẹ́ ò lè wà lábẹ́ àsíá kan tó fi jẹ́ wípé Yorùbá nation kẹ́ ẹ dá dúró, ẹ̀kọ́ ẹ ò fẹ́ dá dúró? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá tàtà yóò dára fún wa o. Olúwa á gbà wá o. Bẹ́ẹ̀ ni Olúwa ò ní jẹ́ kí àwọn alálẹ̀ kó pẹ̀yìn dà lọ́rọ̀ wa. Bẹ́ẹ̀ ni o, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, bàbá Professor Banji Akíntóyè àti Sunday Igboho yóò kó wa dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ọ̀kan ní pé kí ló dé tí àwọn wèrè ṣe pọ̀ tí wọ́n tún ń fa owó àgọ́ sẹ́yìn? Ṣé wọn ò lè kóra wọn jọ nínú ìfẹ́, kí gbogbo wọn wà nínú ìfẹ́ tó fi jẹ́ pọ́ tún yára wọn sọ́tọ̀? Ẹ wo Yorùbá nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àbí ká pè wọ́n ní part time Yorùbá nation campaigner. Ẹ wo, ẹ bá wa like, ẹ subscribe, ẹ share, ẹ bá wa bó kó lọ fà. Ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tí pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bẹ́ẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.